Àìsàn kan bẹ tí à ń pè ní àìsàn fúlẹ́. Àìsàn fúlẹ́. Ǹjẹ́ báwo ni àìsàn náà ṣe ń ṣe? Gbogbo irúfẹ́ èèyàn tí ó bá ń rí àpẹẹrẹ pé tóun bá rìn díẹ̀ á máa rẹ̀ ẹ́ láti inú wá, tó bá sáré á máa mí lókèlókè fúlẹ́ ni àìsàn tó ń ṣe é. Ó lágbo, ó lágúnmu. Tó bá rìn díẹ̀ tó sáré díẹ̀ á máa mí lókè bí ẹni tó fẹ́ dákú. Tó bá rìn díẹ̀ á jókòó. Tó bá ṣiṣẹ́ díẹ̀ á rẹ̀ ẹ́. Fúlẹ́ ló ń dà á láàmú. Ó lágbo, ó lágúnmu, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́ wa ní àgúnmu ẹ̀ lénìí ká lọ ṣe fúnra wa. Ẹ lọ wá odó. Odó ò gún nǹkan. Odó tán fi ń gún nǹkan because a lè lọ̀ nínú ọlọ, gógún là ń gun. Ẹ lọ bá mi wá egbò ṣápó, egbò ègún ọ̀ta, egbò ṣápó, egbò ègún ọ̀ta. Ẹ gún kó kúnná dáadáa, ẹ dà á síbì kan. Ẹ gún kó kúnná dáadáa bí èlùbọ́, ẹ dà á síbì kan. Egbò ṣápó, egbò ègún ọ̀ta, ẹ gún kó kúnná dáadáa, ẹ dà á síbì kan. Ẹ wá lọ já ewé ewúro, ewé efinrin, ẹ já kó pọ̀ dáadáa. Ewé ewúro, ewé efinrin, ewé ẹyin lobénso tán ń pè ní small leaf. Ẹ wá gun mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ bá ti ń gun, ẹ mọ̀ pé ìyẹn ń ṣú omi jáde. Bẹ́ bá ṣe ń gun, ẹ máa nà án sá sórí tray. Tó bá ti gbẹ, ẹ tún gun again. Ẹ máa ṣe bẹ́ẹ̀ títí á fi gbẹ, á wá di powder. Ẹ wá dà á pọ̀ mọ́ méjì tẹ́ ẹ ti gún tẹ́lẹ̀ tó ti di powder. Ẹ wá tún gún kó kúnná dáadáa. Láàárọ̀, ẹ máa bu díẹ̀, ẹ máa fi mu ẹ̀kọ gbígbóná. Ẹ̀yin náà á rí òógùn tó máa jáde lára yín. Gbogbo àìsàn inú yẹn á jáde, gbogbo ká má lè mí délẹ̀, ká máa mí lókèlókè, gbogbo á jáde, á bá òógùn jáde. Ẹ̀kọ gbígbóná láàárọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò wá ń ṣe pé ó dìgbà tí àìsàn yìí bá ṣèyàn, gbogbo èèyàn náà ló lè lò ó. Ẹ wò ó, kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì, èmi ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Ní pé ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Mò ń feel yín, mò ń gbádùn yín. Ẹ ṣé, mo dúpẹ́.